ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún o. Olúwakẹ́mi ọmọ àbẹ́ dọ́kàsì aya ọ̀jẹ̀dọ̀jà òkú ọdún òkú yèédún. mo lóòkú ayẹyẹ oríkà ọdún oṣọdún èyí kórìjà òṣèmí sí. Olúwakẹ́mi o ìwọ lọmọ olúmọ̀gún ọmọ àgẹ̀ mọ̀já ìdó ọmọ síbejì. ìwọ lọmọ wá ọmọ ẹkùn ọmọ táyérọ̀ bí agogo. ìyá àwọn boys ebi wọ lọmọ wọn ní ìlú Iléṣà. ìwọ lọmọ Ìjẹ̀ṣà Òṣùnrẹ́ ọmọ ńlẹ̀ òbí ọmọ ẹlẹ́ni ọwá ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà mọ́dù apànàdà. ìran Ìjẹ̀ṣà rídì ìṣáná ilé ọmọ ẹ̀rọ ọwá tí ń múná roko. mo lẹ́rù lẹ́yìn ní sí tòlótòló lówó lẹ́yìn ní sí ìsìn pẹ́pẹ́ Ìjẹ̀ṣà Òṣùnrẹ́ ọmọ ńlẹ̀ òbí. mo ní ọmọ ọ̀dàgànjọ̀gànjọ̀ onírẹ̀yìn láíláí. ìwọ láyà wọn l'Ógbómọ̀ṣọ́ ajílẹ̀tẹ̀ ń bí wọ́n ti ń jẹ káwọn tó mú kọyangan l'Ógbómọ̀ṣọ́ máa fi gbòjà bí èṣù ọ̀dàrà. Dúdúyẹmí lèmi jẹ́ èmi wọ́n pé èlà lóyin lóhùn. Ọlájùmọ̀kẹ́ ló rán mi níṣẹ́ ẹ̀kọ́ ọdún o. alóyin lóhùn mo sọ yìí mo jíṣẹ́.